wife again. Ọ̀sán tó kọjá. At the afternoon. Ó ti lọ fẹ́yàwó ẹ̀ lálẹ́ wo Nàìjíríà. Ìwọ ni wọ́n ní màmá àná. Olùsọ̀jẹ̀. There is no food again. A ní mi ò sọ. A ní mo dáàbò bẹ́ẹ̀. I'm not sure. A mo dáàbò bẹ́ẹ̀. I doubt your love. If you now tell me that love is an expression. And kò ní ìyá ẹ̀ mọ̀ wípé ìfẹ́ jẹ́ ohun tí a máa ń fi hàn. You should now tell me that love gives. Ẹ wá tó ìfẹ́ ó máa ń fi fún ni. But you can't give what you don't have. Ṣùgbọ́n ẹ lè fún èèyàn ní nǹkan tí ẹ̀ bá ní. Now you want to give. Ẹni sìn ẹ fẹ́ fi fún ni. You want to be responsible. Ẹ fẹ́ jẹ́ ṣe ojúṣe ní. As a man in the house. Gẹ́gẹ́ bí ọkùnrin nínú ilé. There is no money. Kò wá sí owó. Let me tell you, the man himself, he don't like himself. Ọkùnrin yẹn fúnra rẹ̀ kò ní fẹ́ràn ara rẹ̀. The wife did not like herself. Ìyàwó yẹn náà ní fẹ́ràn ara rẹ̀. She will not love her husband. Obìnrin yẹn tó wá ní fẹ́ràn ọkọ rẹ̀. Now let's look at it from another angle. Ẹ̀ka wá gba ìbòmí ìwò nísìnyí. If God now helps the woman, Tí Ọlọ́run bá wá ran obìnrin yẹn lọ́wọ́. it is the woman that is now providing. Tó bá wá jẹ́ obìnrin yẹn ló ń ṣe fún ìdílé. It is she is the one that is providing virtually everything in the home. Tó bá wá jẹ́ obìnrin yẹn ló ń ṣe bóyá gbogbo nǹkan tó wà nílé. Mi ò gbọ́, I'm talking to the men. Wọ́n wá bá àwọn ọkùnrin sọ̀rọ̀ nísìnyí. Olófowó bẹ̀rẹ̀. The woman give Olórẹ̀wà. food. Olórẹ̀wà. Olóṣèwọlé. Lóṣèwọ sígáàtì. Lóṣèwọ agáàtì. Lóṣèwọ sún àwọn ọmọ. Olóṣèwọ àwọn ọmọ lówó oúnjẹ lọ sùn lára lọ. She's the one paying for their school fees. Sábà tó kọ́ ṣọ́ọ̀ṣì. Olóṣèwọ fúlàní lówó tó máa dá ní ṣọ́ọ̀ṣì. When they are coming to church, she even give daddy money to donate to church. Ṣé àlàáfíà máa wà lẹ́yìn? Where peace. Ẹgbẹ́ ìyá tẹ̀lé wa díẹ̀. We should not deceive ourselves. We are human being. Èèyàn ló wà. Ọmọbìnrin yẹn bá tẹ̀ wá tẹ̀, ó tẹ̀ iná, ó ṣe fóṣù kan, ó ṣe fóṣù méjì, ó ṣe fóṣù púpọ̀, ó ṣe fóṣù mẹ́ta, ó ṣe fóṣù mẹ́rin, ó ṣe fóṣù márùn-ún, ó ṣe fóṣù mẹ́fà, ó ṣe fóṣù méje, ó ṣe fóṣù mẹ́jọ, ó ṣe fóṣù mẹ́sàn-án, ó ṣe fóṣù mẹ́wàá, ó ṣe fóṣù kọkànlá, ó ṣe fún ọdún kan, ọdún kejì, ọdún kẹta, ọdún mẹ́fà bá ti ṣe gan. If the woman now try and she endured it for a month, a year, 2 years, 3 years, for how long will she endure? I don't know whether I'm talking to somebody. Now, maybe I will just dwell on that point and stop here. Bóyá kí n kàn dúró lórí kókó yẹn nìkan nísìnyí. Because it is very important. Nítorí ó ṣe pàtàkì gan. In a time like this, Ní àwọn àsìkò bí eléyìí, anything can happen. kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. A man can lose his job. Ọkùnrin yìí lè sọ iṣẹ́ rẹ̀ nù. Listen to me. Ẹgbọ́n mi, A man can lose his job. bóyá ọkùnrin sọ iṣẹ́ nù ni. A man can be sick. Ọkùnrin yẹn ara ẹ̀ lè má dà. If a man is sick, Tí ọkùnrin yẹn kára ọkùnrin or yẹn if a dà. man loses his job, Tó bá dàbí iṣẹ́ bọ́ lọ́wọ́ ọkùnrin yẹn. there is a financial problem with you. Kò wá sí owó nínú ìdílé yẹn. What can they do Kí ni ohun tí wọ́n lè so ṣe? that there will still be peace in that house? Kí àlàáfíà sì lè máa jọba nínú ilé yẹn. What can they do Kí ni ohun tí wọ́n lè ṣe? when the man loses his job, Tí ọkùnrin yẹn fi ṣẹlẹ̀ bọ́ or lọ́wọ́. when the man loses his health? Tí bóyá àìsàn wá ṣe ọkùnrin He yẹn. cannot go out again to fetch for the families. Kò lè jáde mọ́ láti lè máa pèsè fún ìdílé yẹn. What can they do so that the peace is still sustained in the home? Kí ni wọ́n wá lè ṣe kí àlàáfíà sì lè máa jọba nínú ìdílé One yẹn? of the salient factors that is affecting peace in Christian home in any home is lack of money Kókó kan tí or insufficient money. kókó tí wọ́n á tó wọ́n sọ ní pé tó máa jẹ da ìdílé láàmú nínú ìdílé onígbàgbọ́ àti gbogbo ìdílé ni kí owó má sí nínú ìdílé. Personal problem. That's number two. Personal problem.
man or a woman. Ó yà tí ọkùnrin yẹn ní àbí tí Gómìnà fún ẹ bá jó, gómìnà fún ẹ bá ní ṣòro. If that woman himself has a problem, Ọkùnrin fún ẹ bá ní ṣòro. or the man himself has a problem, Àwọn ọkùnrin kan wà, wọ́n fi àlàáfíà. there are some men that doesn't want peace. Àwọn obìnrin kan wà, wọ́n fi àlàáfíà. There are some women that doesn't want peace. Kéèsì kan wà tí wọ́n kó wá sọ́dọ̀ lórí àbí kí ìṣègùn kí ọmọ ṣọ́ọ̀ṣì wa. Ọkọ ló wá rìpọ́ọ̀tì ìyàwó ẹ̀ pé ẹ̀sà ìyàwó ti fẹ́ lù pa. There was a case about 2 weeks ago. An husband came to report his wife. Kì í ṣe ọmọ ló lu ìyàwó, ìyàwó ló lu ọkọ, ó lù seriously ni. It's not the Ọlọ́run sì lè má jà torí pé sẹ́lẹ̀ tó ti ṣàlò. The wife beats her husband seriously, and the man doesn't want to fight her because he is a Sunday school teacher. Wọ́n ní sọ kí n jọ torí ọlọ́ kí mo pè ìyàwó kí mo bẹ̀ kí mo bá sọ̀rọ̀ kó mọ́ lù mọ́. Enough that please with my wife to not beat him again. Kí lẹ sọ ẹ̀? What are you saying? Ọkùnrin kan ló lè jà tó pàdé obìnrin tó lè pàdé obìnrin tó lè jù lọ ni. Olóòfin sùn àbúlé bàdà ìta ìgbó ìyàwó rẹ̀ ta ògógóró ẹlẹ́ẹ̀fẹ́ sùn. You are saying you doesn't want problem. Lọ́nà máa bẹ̀rẹ̀ ṣe fi ẹgbẹ́ máa jẹ́ ọlọ́run ló máa ó máa ṣe oríire rí. Àwọn kan ìyàwó wọn na básáàlì sí wọn lára. Kì í ṣe àwọn afẹ́ni ṣùgbọ́n ẹ̀rẹ̀ tó yẹ níta ó wọ lé nígbà tó sọ sí ẹ̀yìn gẹ́rí pé ẹ̀ wò bí a so possible ó lẹ̀ possible ẹ̀ obìnrin ó lè tètè sọ níta pé ọkọ mi ń dùn mí o wàá gbọ́ ó ti wà ó wà ìyáre fún wọn kí ọmọ jáde pé ẹgbàá mi ò yàwó mi ń dùn mí o. Ó ti fẹ́ lò mí bá wa gbà mí lọ́wọ́ rẹ̀ o. Very odd. Very odd. It's very odd. It's very pleasant to hear that my husband is beating me, but you cannot hear it outside. My wife is beating me. And so, ọkùnrin tí àwọn ẹ̀ máa ń dùn kò ní sọ níta. Àyà máa pa ara rẹ̀ pé tọ́ wọ́n forí tì í wọ́n fara dà á forí tì í. Káyọ̀ lè sọ, kò lè sọ fọ́lẹ̀ pé ọ̀rẹ́ mi, ìyàwó mi máa ń bọ̀ ẹ́ how kí ló sọ? Any man that his wife is beating will never tell anybody. They will not be hearing. I pray for someone that can say it. Your husband or your wife will not become cross for you in Jesus' name. Amen. Ìyàwó rẹ̀ tàbí ọkọ rẹ̀ kó orí di àgbélébùú fún ọ. Amen. Ẹni tí ọkọ ẹ̀ tàbí ìyàwó ẹ̀ tó bá ti di àgbélébùú fún ó ti di wàhálà fún mi. Anybody that his wife or her husband has become a cross, it has been a problem. Jésù náà jẹ́ àgbélébùú ẹ̀ nígbà tó jẹ́ nìkan ó rẹ̀ ẹ́. Jesus was carrying his cross when he got to his grave. He was tired. So when there is insufficient money in the family, Tí ó bá wá sí owó tí ó tó nínú ìdílé, it can lead to loss of peace. ó lè wá já sí kí àlàáfíà má jọba. Number 2, personal problem of the wife or the husband. Ìṣòro tí ọkùnrin, ìṣòro tí ara ẹni. Number 3, Number 3, Ẹ̀kẹta, problem of any of the children. ìṣòro tí ó wà fún ọmọ. Ọmọ lè jẹ́ wàhálà nínú ilé. The child might be a problem in the family. Bẹ̀rẹ̀ láti pé kí ọkọ máa discipline ọmọ kí inú màmá má dùn sí tàbí kí màmá máa discipline ọmọ kí ni bàbá má dùn sí. Ẹ jẹ́ kí n sọ eléyìí fún wa. Listen, tí ẹnìkan bá ti ń bá ọmọ wí lóòótọ́ ẹjọ́ bímọ ni ẹnìkan máa ní agbára láti lè discipline ọmọ jura wọn lọ láàrin ọkọ àti aya. Tí ẹnìkan tó ní ẹ̀mí yẹn tó bá discipline ọmọ ẹ jẹ́ kí ẹnìkejì mọ kó má mọ bara jẹ́ kó má mọ takò ìgbẹ́ ẹ má bá pa ó ẹ bá mi wọ ìbò lẹ́wọ̀n tí wọ́n fi mọ ẹ bá mi wọ mẹ̀tánítì o ẹ bá mi wọ lẹ́bọ̀ rúmù o ẹ má bá pa ó tó tún pápá ẹ̀ irú ọmọ bẹ́ẹ̀ wọ́n bà láyé jẹ́ ni tó bá tí bàbá bá fọ́ ọmọ wí tínú ìyá òdù sí at that point
wọ́n gẹ́gẹ́ wàá kọ́ fẹnu sí tẹ́ bá wá wọnú ilé ẹ wà jọ yanjú ẹ̀ pé dádì bẹ́ẹ̀ ṣe ní ọmọ yẹn ó ti pọ̀ ju ẹ̀ bá mọ̀ gba ojú ẹ̀ ṣe lẹ̀ bá mú ẹgbà kẹfì náà ìwọ́n kì í ṣe wípé kí wọ́n máa wá na ọmọ kó bá bọ́ sáà ní wọn ẹ̀yìn gẹ́gẹ́ kú náà yóò ó bá yí ọmọ yẹn jẹ́ ni ara àwọn nǹkan tó máa ń fà á tí ọmọ fi máa ń fa láti kékeré dẹni láti kékeré kì í ṣe bóyá kò fẹ́ràn rẹ̀ láti kékeré ni ènìyàn ti máa ń tọ́ ọmọ ẹ̀ pẹ̀lú ọwọ́ àdúrà ni o pẹ̀lú ọwọ́ àdúrà ni sí discipline nìkan ò ràn ọmọ o ẹgbà nìkan ò sọ ọmọ dáadáa o ìgbé ayé mi jẹ́ kí n mọ̀ bẹ́ẹ̀ ìgbé ayé tèmi jẹ́ kí n mọ̀ pé kì í ṣe ẹgbà nìkan ló mọ́ tún ayé ọmọ ṣe àdúrà òbí lórí ọmọ ó ṣe pàtàkì ju ẹgbà lọ ṣùgbọ́n àkànlè yọ ẹgbà kúrò ńbẹ náà ni torí pé káyé dádì ló mọ nàmí ńgbà yẹn ó ṣe ṣe kí n mọ́ ní bẹ̀rù ṣùgbọ́n torí pé máa ń já mi lẹ́gbàá yẹn pẹ̀lú kòkókò ó máa ń jẹ́ kí kórè mi tún pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò ràn mí ó tún mọ̀ kó gba yé mi là ní àdúrà tó jẹ́ kí n mọ̀ wípé kì í ṣe ẹgbà nìkan lèyàn máa fi ń tọ́ ọmọ kì í ṣe owó nìkan lèyàn máa fi ń kẹ́ ọmọ owó ṣe pàtàkì ó kíyàn fi fún ọmọ kíyàn fi kẹ́ ọmọ ẹ̀ bẹ́ẹ̀ náà sì ni ẹgbà náà ṣe pàtàkì tó bá di sáfẹ́ ẹgbà fún lẹ́gbà tó bá ti wá kọjá ẹgbà ẹ máa fi ọ̀rọ̀ bọ ẹ máa fún ní àwọn ẹ máa fi ọ̀rọ̀ wérọ̀ ju gbogbo ẹ̀ lọ nọ́mbà 3 wá ní pé tíyàn tó fi tọ́jú ọmọ tíyàn fi máa gbádùn ọmọ tó máa fi máa yá dáadáa ẹ sà a ò lè mú àdúrà kúrò níbẹ̀ àdúrà ṣe pàtàkì àwọn ogun tó ń dúró ti ọmọ ó ní agbára jù wọ́n lọ pàápàá jùlọ àwọn ogun ìdílé wọ́n ti máa ń rí ọjọ́ iwájú ọmọ tó bá ní ògo àwọn ọ̀tá dé wá ti mọ̀ òun gẹ́gẹ́ ò tí ì ní mọ̀ ṣùgbọ́n àwọn ọ̀tá yà wọ́n fẹ́ bà láyé jẹ́ wọ́n máa àtáàkì ẹ̀ mo ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ níbi ìjẹta bí ìjẹrin báyìí mo kàn sí àtẹ́símọ́lì mo kàn sí ayé mi fún mo ní gbogbo àwọn tó fẹ́ kọ́ mi ní jàgídíjàgan ní ìgbà yẹn lóṣogbo tó fẹ́ pé àwọn náà fẹ́ introduce mi kí n máa mu sìgá náà fẹ́ introduce mi kí n máa mẹ́mu gbogbo àwọn tẹ́kọ̀ọ́ wọ́n jẹ́ ìpátá nígbà yẹn gbogbo wọn ti kú sọnù báyìí they are no more none of them is alive today tí ìbá wa ṣe pé ìrànlọ́wọ́ ọlọ́run tèmi rí gbà tí àdúrà táwọn òbí tèmi gbà fún mi bóyá èmi náà bá ti ìdàkúdà bóyá èmi náà bá mọ́ símọ́ náà ráyé lónìí so bí a bá ṣe fún ọmọ ní ẹgbà tá fún ọmọ lówó tá fi owó kẹ́ ọmọ tá fún ọmọ ní gbogbo nǹkan sir have time to pray kí má mi máa gbàdúrà kí lẹ́nu ọmọ gbàdúrà fún àwọn ọmọ wọn yẹn gbogbo ogun ìdílé bàbá ogun ìdílé ìyá ogun àdúgbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kí wọ́n tẹ̀lé wá ṣayé èsì títí wá bàjẹ́ ti dìgbà yẹn lọ because of mass media because of social media tí wọ́n ayé tí wọ́n tẹ̀ ti dá díẹ̀ ṣé kò sí influence mass media kò sí púpọ̀ kò sí influence social media ṣùgbọ́n ní ìsìn this children are exposed to all these things mass media social media ẹ wo àwọn ìjókòó tó ń jó ní ìsìn ẹ wò bá ṣe ń múra ní ìsìn ẹ wò bá ṣe ń ṣe sí ẹ wo ọmọ tí wọ́n lé jáde kúrò ní skul yẹn ọmọ 300 level ọ̀tọ̀ nìkan tẹ́ran lọ ọ̀tọ̀ nìkan tó lọ ń ṣe láì mọ̀ pé wọ́n fídíò ọ̀tá ẹnìkan boyfriend yẹ wọ́n jọ ń ṣeré ìfẹ́ ẹnìkan dẹ́ rìkọ́ọ̀dù ẹ̀ ó gbé sórí afẹ́fẹ́ ó gbé sórí atẹ́gùn ó gbé sórí íńtánẹ́ẹ̀tì àwọn èèyàn bẹ̀rẹ̀ sí wò káàkiri àgbáyé ọmọ 300 level ní private university ìfẹ́ dárúkọ university yẹn káàbà orúkọ university kankan jẹ́ làwọn authority school yẹn àwọn òbí ọmọ yẹn náà máa rí fídíò yẹn náà sí àwọn authority school yẹn wọ́n láti lé ọmọ yẹn jáde kúrò ní university ọmọ 300 level sí ẹgbẹ́ àwọn iṣẹ́ tí social media tí mass media ń ṣe so ọ̀tá ò báyẹ̀ ṣeré ẹwọ́rú ọmọ yẹn sì kì í ṣe pé owó ni wọ́n rí fi kẹ́ torí pé ọmọ tó máa lọ sí university yẹn university ti sọ bí 1 million 1.3 million ní per session lọ́dún kan wọ́n dẹ̀ ti sẹ́lẹ̀ méjì tó wọn ọmọ ẹ̀tọ́ máa rán ọmọ lọ sí private university olówó ni kí tẹ̀sí olówó rẹpẹtẹ but average ni ẹ wá wo ní owó táwọn àwọn òbí ẹ̀ ti san láìsí owó oúnjẹ bẹ́ẹ̀ láìsí kankan bẹ́ẹ̀ torí àwọn aṣemáṣe kan dẹ̀ wá lè jáde bẹ́ẹ̀ náà so you see that kì í ṣe òun náà ṣé ọmọ yẹn nìkan ni wọ́n bá ṣe ṣekúṣe ni ìṣèkọ́mọ̀tì láàrin ọmọ ifásitì náà
àwọn tó wà lábẹ́ ilé gángọ́ ọmọ bàbá mi ó ní máa bọ́ọ̀sì pé ọmọ fájì ni ọmọ fájì ó débẹ̀ ni báwo ló ṣe mọ̀ ayé ti bàjẹ́ náà báwo ṣe mọ̀ pé ọmọ fájì ni pẹ̀lú ọmọ òtí pé 14 and so what you see ṣé èjì ní nísìn pẹ̀lú o tí wọ́n ní access sí lórí internet nígbà tí wọ́n sùn orí YouTube ni wọ́n wà kí náà wò lórí YouTube kí náà wò tí wọ́n mọ̀ ìwọ́n ti sún omi kìlọ̀ kìlọ̀ àbá òdì ti rẹ̀ kù kí náà ṣe that's the kind of problem the problem of exposure wrong exposure negative exposure ṣé ẹgbẹ́ ma ṣébi tó bá tiẹ̀ ká ọmọ mọ́ ló bá ka mọ́ tó bá woru fídíò yẹn ló bá àwọn ọmọ mi gan wọ́n tún burú débi pé pretenders ni wọ́n tábà wà lé ọmọ onígbàgbọ́ ọmọ dáadáa ni ọ́ láì mọ̀ wípé ó pretend ni some of these children are pretenders how do you want to know them ṣébi tó bá mú wọn ló máa correct wọn but ó ti ẹ̀rí wọn mú báyìí ó mọ̀ wọn ó mú wọn pé ó tó ṣe ò dáa ó lè correct ẹ̀ ẹ̀ tó lè ṣiṣẹ́ yẹn òun náà ní àdúrà that's why prayer now comes in. You don't pray with, you don't joke with your prayer life concerning our children in this dispensation. O tó kọjú sí wọn, o la ní ìsìn àwọn ọmọ secondary school, wọ́n ti wà ní ẹgbẹ́kẹgbẹ́, wọ́n sọ nínú nísìn láàárọ̀ ẹ̀ ní Port Harcourt, àwọn ọmọ between 17 and 24, 17 and 24, wọ́n dẹ̀ lọ sí community kan ní Port Harcourt, ó di ní community. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí kówó oríṣiríṣi kan kí wá ṣe bẹ́ẹ̀ nìkan àwọn ẹgbẹ́ ìyá wọn ẹgbẹ́ girama wọn wọ́n wá fọ́ọ̀sì wọn láti rẹ́pù wọn ọmọ 17-24 ọmọ 17-24 ẹgbẹ́ girama wọn ẹgbẹ́ ìyáláyà tó bí yáláyà wọn wọ́n rẹ́pù ẹ̀ wọ́n gbé bọ̀ báyìí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí rẹ́pù ẹ̀ kò sí conscience fún wọn mọ́ pé ẹgbẹ́ ìyá wọn ló ṣe that's the kind of environment tá a fẹ́ di ara wa. Ṣé bí ọmọ yẹn ní ìsìn tó bá di Sunday ó fi lè lọ ṣọ́ọ̀ṣì kó tún rò kódà ẹ tó tẹ̀lé kúṣe lọ́jọ́ Sátidé kódà tún wọṣọ akọrin ó lè jẹ́ kó organist ó lè jẹ́ kó lè olórí àwọn instrumentalist ó lè jẹ́ ọ̀gá náà Sunday school teacher àwọn òbí ẹ̀ òjẹ̀ nímọ̀ inú òbí ẹ̀ lọ́mọ rẹ̀ pé ojúkọ́ lọ́wọ́ ọlọ́ ọmọ useful ní ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀mù ẹ̀ useful ní ṣọ́ọ̀ṣì àbọ̀ useful lọ́wọ́ èṣù. Èwo lè rántí mẹ́. And nurse your children is not only by giving them money or by fending for them alone, but you need to pray for them, because on glorious child, some people have seen it before their maturity, they will tend to destroy their life. That's the more reason you need to pray for them not to be misled. Let us pray. By the grace of God. January tọ́lọ́ máa gbà fún àbí nǹkan báyìí tó máa dẹ́nu sí ní méèkì kí ọdún tó parí. Mo ti ń ṣiṣẹ́ lórí research, mo ti ń ṣe research kan. Ó wà lọ́kàn mi gan, mo dẹ̀ ń ṣiṣẹ́ lórí mo ń ṣe àwọn compilation of fact kan nípa the influence of social media, mass media on 21st century youth. The influence, the impact, especially the negative impact. Tọ́lọ́ bá lè ràn mí lọ́wọ́ máa wá pe àwọn youth for that beautiful nation. You see, so our òbí, please, I'm sorry, take note, thank you for working I can't finish, you have to close now. Láti gbàdúrà láti ṣe àwọn ọ̀kan mi. Mo bẹ̀ wá lórúkọ Olúwa, ó tún mo sọ débẹ̀ ni pé tó bá ti dà sí tó bá fẹ́ discipline àwọn ọmọ wa, ẹ jẹ́ kí dájú àti mọ́mì ẹ jọ cooperate. Kì í ṣe pé dájú ò fẹ́ràn ọmọ, mọ́mì ò fẹ́ràn ọmọ, ẹ cooperate. Tí ẹ bá tẹ̀ fẹ́ ṣe pé bí dájú ṣe bọ́ ọmọ wí yẹn wọ́n bá ti pọ̀ jù, ẹ má jẹ́ káwọn ọmọ yẹn mọ̀, ẹ má jẹ́ káwọn ọmọ yẹn rí dá, ẹ má jẹ́ kí wọ́n kórìíra dájú. Pàápàá yìí mọ́mì, ẹ má gbé otí ò dá sínú àwọn ọmọ yẹn pé kí wọ́n lè kórìíra dájú. Most women ló máa ń ṣe yẹn.
tí dáàdì bá fi nǹkan kan lẹ̀ wọn ò ní jẹ́ kí àpọ̀ ẹ̀ jẹ́ kí dáàdì ọ̀ ní jẹ́ káwọn ọmọ ẹ̀ mọ̀ pé dáàdì ló fi nǹkan lẹ̀ bí dáàdì kan ò fi nǹkan kan lẹ̀ bí dáàdì kan ò fi nǹkan kan lẹ̀ ẹ̀tọ́ ẹ̀ ni pé kó kọ́fà bẹ̀ yẹn wàá dẹ̀ lọ bá dáàdì ní ẹ̀yìn kùlé pé dáàdì ẹ̀tọ́ ẹ̀ fáwọn ọmọ ẹ̀yọ àjọjèrè wọn ni o wàá tí wọ́n tó máa ṣe nìyẹn kì í ṣe pé wọ́n máa pe àwọn ọmọ ẹ̀ṣẹ́ yìí olórí ibú bàbá yín o lórí ibú ayájọ bàbá yín ò wúlò ẹ má sọ fún mi kò wúlò so orí 20 naira ní ìsinmi mo fún ẹ ọwọ́ ìyá arísíká tí mo ti gbà ó what are you trying to say what are you insinuating kí ló ń sọ fún ohun tó ń sọ fún ni pé tó bá dọjọ́ ọ̀la kó mọ̀ tọ́jú bàbá wọn it's not good ẹ dìde dúró. Let us rise on our feet. The summary of what we have been saying since is whenever the mother or father is scolding the children, the other party should not intervene or should not show it or portray that the mother is bad or the father is bad. Let both parents cooperate together and take good care of the children. To finish the topic. Sustaining the peace in our homes. Láti lè jẹ́ kí àlàáfíà kí ó jọba nínú ìdílé wa. Ẹ gbàdúrà yọ.